Guru Maharaj Ji that people are even saying pé is this is that. Ẹ jẹ́ àti ẹ̀dẹ́ bẹ́ẹ̀ because èmi believe pé kò lè jẹ́ èèyàn tí kò lè jẹ́ pé bó ṣe ń ròyìn ẹ̀ lórí kó dẹ̀ ṣì wà bẹ́ẹ̀ yẹn for years. That place has been there for years. Nígbà tí mo ti ẹ̀sìn kò ń kóló táwọn lè kún nígbà àti gúrú yẹn. Now I had to wait mo lọ bẹ̀ pé mo fẹ́ wádìí ṣé mo bí tó ti kọ́kọ́ win àti mi. Ìyẹn ni bàbá Kola Olootu wá gbọ́ bó ṣe pè mí ní ẹgbẹ́ wọn lọ́mọ kan ọmọ wọn kọ́ ló gbọ́ ọmọ àwọn pé ó ń tẹ̀lé onídán pé àwọn ò lọ́mọ tó ń tẹ̀lé onídán nǹkan wọ́n ṣàpè mí jọ ẹ̀ wọ́n wá rò pé bóyá mo ti ń forúkọ yẹn gba event as a young boy coming up tó wọ́n sù èmi rí bíi pé ẹni yóò fẹ́ kí n jẹun wọ́n fẹ́ kí n gbélé ayé ní ọ̀sọ̀bá yìí débẹ̀ ń jọ yẹn di woman wọ́n lambast wa gan wọ́n níbo lẹ ti ráwọn bricklayer yìí tẹ́ fi ṣe broadcasters gidi wọ́n sọ̀rọ̀ rẹpẹtẹ inú tẹ̀fẹ̀ bí èmi jọ yẹn pé asọmọ líle èmi fẹ́ bínú dìde pé kí ló wà lè tó yẹ pé kí n tẹ̀ bínú jáde bàbá bínú mi ni wọ́n kàn ṣà ń tẹ́ mi lẹ́sẹ̀ mọ́lẹ̀ pé kí n jẹ́ kán ṣe bó ṣe wọ́n pé àbẹ̀ wọn eventually gbàtàn dẹ̀ sọ gbọ́rọ̀ tán sọ tán wọ́n ní final judgement àwọn ní pé àwọn ò fẹ́ gbọ́ wa lórí afẹ́fẹ́ mọ́ till further notice indefinite strike. ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin ará lé ẹ tún kọ́ àmójúbà wa lẹ́ẹ̀kan sí ní ìkànnì Almond FM Yorùbá. Ibi yìí láti máa ń gbé wá fún yín àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀ka amúlùdùn ilẹ̀ wa. Yàtọ̀ sí yẹn àwọn nǹkan míì tó bá ń lọ láwùjọ wa tí a lérò pé a fẹ́ mọ̀ ìdí kan àbí kejì àwọn láǹfààní láti gbé wá lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan àwọn tó bá ní ṣe pẹ̀lú àwọn nǹkan yẹn. Lọ́sẹ̀ yìí ẹni tá a tún gbé wá jẹ́ sọ pé lénìí yìí ẹni tá a tún gbé wá fún yín òdú ni wọ́n kì í ṣe àìmọ̀ olóko. Tá bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n tó jọ̀gá òun ni ẹni tí mo gbé wá fún yín. Tá bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ní kíkọ ní gbígbé jáde àti ní kíkópa a sọ̀rọ̀ nípa film writer producer actor gbogbo tí mo kà dálẹ̀ inú ẹnìkan náà ni o ta ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Àkọ́kọ́ béèrè tí màá kọ́kọ́ bi wọ́n kí wọ́n tó dárúkọ wọn ni wípé ẹ̀sìn wo ni wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ mo fẹ́ mọ̀. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì ẹ bá mi ṣàmì lé o ó ti tó bíi half a decade tí mo ti rí wọn nísìn so mo ń gbàdúrà pé màá gba oògùn ẹ̀mí gígùn lọ́wọ́ wọn lénìí. Ẹ jẹ́ kí n sọ pé ìjẹ́ ẹ̀mí gígùn tèmi náà fi lo bí wọ́n kìíní kan tí màá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún tèmi àti ẹni tó ṣẹ̀dá mi tí a ṣẹ̀jọ́ mọ́ sọ̀rọ̀ pé excuse me sir ẹ kí n lo bí 250 sí nígbà tí màá ti lo bí 170 kìíní kan màá gba ìjẹ́ ẹ̀mí gígùn màá gbà lọ́wọ́ wọn lénìí ẹ wá mi kí ara lè. Gbogbo ojú tí ó ń wò wá lásìkò yìí a kí yín gbogbo etí tó dẹ̀ ń gbọ́ wa náà because bẹ́yìn ṣe ń wò ó lè máa ta sẹ́nìkan létí táwọn wò so gbogbo etí tó ń gbọ́ wa náà a kí yín pé ẹ kú dédé àsìkò yìí ṣàlàfíà làbá yín ẹ ṣé o tí ẹ gbà wá lálejò ní Almond Yorùbá àbí bẹ́ẹ̀ni so ẹ ṣé gan thank you so much adúpẹ́. Adesina Okikiola Arole Owo lórúkọ Adesina John Okikiola Arole Owo lórúkọ èwo ni kí n múnú méjèèjì. gbogbo ẹ̀ náà ni ó ṣiṣẹ́ papọ̀ fúnra wọn bó tiẹ̀ jẹ́ pé lọ́pọ̀ gbà John yẹn ó máa ń sound odd létí mi ó máa ń dún bí ìgbà tí wọ́n yin banga tàbí bọ́ǹbù because kì í ṣe orúkọ tí a fẹ́ràn láti jẹ́ tàbí orúkọ tó wà láti dáhùn ṣùgbọ́n táwọn òbí bá ti ṣe nǹkan èèyàn ṣàfilẹ̀ bẹ́ẹ̀ náà ni so and ó wà lára nǹkan táwọn ń gbìyànjú ẹ̀ náà pé bí àwọn òyìnbó tí wọ́n gbé àṣà tí wọ́n wà bí wọ́n ṣe gbìyànjú tí wọ́n ṣa ipá láti rí dájú pé wọ́n fi ipa àti àmì tí wọ́n sílẹ̀ nílẹ̀ adúláwọ̀ àwa náà ń gbìyànjú pé kó dáwọn àyè kan káwa náà máa wá bá ṣe lè máa fi àmì ilẹ̀ adúláwọ̀ lélẹ̀ láwọn apá ọ̀dọ̀ tiwọn náà fàpẹẹrẹ gbogbo ọmọ tí wọ́n bí tí ó jẹ́ pé ìdílé kìrìsìtẹ́nì wọ́n rí dájú pé wọ́n fi ókọ yẹn kún tó jẹ́ orúkọ títọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ ni
àwọn ọmọ tí wọ́n bí ní ẹ̀sìn Islam wọ́n gbìyànjú láti forúkọ yẹn náà kún so that yóò mọ̀ lọ bẹ́ẹ̀ from generation to generation kò ní lè parun. So káwa náà gbìyànjú bá ṣe lè máa imprint orúkọ tiwa náà àtàwọn nǹkan tiwa náà our own traces sínú àwọn nǹkan tiwọn náà. But maybe bóyá nǹkan táwa ṣe ń bí kọ́ lónìí yẹn so ẹ jẹ́ àfilẹ̀ for now. ṣé ó múlẹ̀ ní ilẹ̀ tiwa níbí báyìí. ṣé tiwọn. no tiwa. ibi tí a ti gbé gbági náà nìyẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tá a ti gbé gbági náà nìyẹn because àwọn Yorùbá bọ̀ wọ́n ní ilé láti máa kó ẹ̀ṣọ́ ròde ilé náà la dẹ̀ tún ti máa kọ́ ẹ̀kọ́ lọ sóde. So lọ́pọ̀ ìgbà téèyàn bá ti sọ pé tiwa ò wù wá and then àwọn tí ìyẹn á package tọ̀dọ̀ wọn fún wa láti lè jẹ́ kí tọ̀dọ̀ wọn lè wù wá and ibi tá a ti gbé gbági náà ní so tá a bá máa correct ẹ̀ náà ibi inú ilé náà láti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ látara pé ká kọ́kọ́ máa ṣàgbélárugẹ fáwọn nǹkan títí wa regardless kò bá àmọ́ dà kò bá appear pé kò fine àwa la a máa wọ́n enforce tí wọ́n lé wa lórí ni pé ó dáa John yẹn wọ́n jẹ́ ká mọ̀ pé is very good wọ́n enforce ẹ̀ lé wa lórí so àwa náà a mú Ọ̀ṣuntọ́lá Ifá tó kí Ṣàngó tó lù yẹn á jẹ́ káwọn náà sọ pé á jẹ́ káwọn náà rí i pé orúkọ tó dáa ni káwọn náà bẹ̀rẹ̀ sí jẹ́ tẹ́ ẹ̀ bá ti lè jẹ́ Ṣàngótọ́lá then àwa náà ò ní jẹ́ Alex tá bá ti lè ṣe bẹ́ẹ̀ ó ṣeé ṣe ká yí padà wáyé. ẹ̀yin ẹ ló máa mú ìbéèrè pé ẹ̀sìn wo gọ́gọ́ lẹ̀ ń practice. mi practice ẹ̀sìn o. okay. èmi ń practice ìfẹ́ because ìfẹ́ ni Elédùà àwùlẹ̀ fẹ́ ká máa ṣe ẹ̀sìn wọ́n kàn gbé wá bóyá kí n sọ pé wọ́n kàn fẹ́ fi ṣe ètò system wọ́n kàn fi create system ni well ó gbìyànjú níwọ̀nba ṣùgbọ́n ó dàbí ẹni pé ìjàmbá tó ń ṣe lóde òní gan ó pọ̀ ju ire ibẹ̀ lọ because mainly ọ̀pọ̀ nǹkan tó yẹ kó máa ṣe náà ni pé kó correct kó dẹ̀ create sanity sí society wa ṣùgbọ́n lóde òní ó ti kúrò níbẹ̀ ó ti yà sọ́nà bòmí. Now ìdí tí mo fi ní mi practice ẹ̀sìn ni pé a lot of people rò pé ẹ̀sìn ni ìṣẹ̀ṣe irọ́ o. ìṣẹ̀ṣe ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn ẹ gbọ́ bó ṣe sound ìṣẹ̀ṣe nǹkan tá tó jẹ́ pé bó ṣe dá wa bó ṣe ṣẹ̀ wá báyìí nǹkan tá à ń ṣe nìyẹn kò ń ṣẹ̀sìn kì í ṣẹ̀sìn it's not a religion kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn ẹ̀sìn ni Christianity ẹ̀sìn ni Islam but ìṣẹ̀ṣe ò kì í ṣẹ̀sìn ìṣẹ̀ṣe dàbí àṣà nǹkan tó jẹ́ pé bá ṣe dé nǹkan tí ó yẹ ká máa ṣe rèé so ìfẹ́ ló lè jẹ́ kí gbogbo nǹkan ó lọ bó ṣe lọ ìfẹ́ ló máa jẹ́ kí n mọ̀ pé ìwọ ò bá jẹ́ Muslim ò bá jẹ́ Christian human being yẹn first kó tó di Christian kó tó di Muslim ìfẹ́ ló máa jẹ́ kí n mọ̀ pé tí n bá ní mẹ́ta ẹni tí ò lẹ́yọ̀kan ó yẹ kí n lè fún lẹ́yọ̀kan kémi hold méjì ìfẹ́ ló máa jẹ́ kí n mọ̀ pé ìkàrè ìbìrè ìfẹ́ ló máa jẹ́ kí n mọ̀ wípé ẹni yìí kò di dandan kó belong síbi tí mo belong sí kí n tó fẹ́ràn ẹ̀ kò di dandan kó believe nínú ideology mi kí n tó bá ṣe ẹ̀sìn ó sọ pé Christianity á sọ pé nǹkan báyìí ni kẹ́ ṣe Islam á nínú báyìí ni kẹ́ ṣe ṣe ti rẹ́sìn but ìfẹ́ ò sọ pé báyìí ni kẹ́ ṣe báyìí ni ìfẹ́ ní regardless gbogbo yẹn jọ wà papọ̀ kẹjọ wà ní ẹnu kan àti ara kan so èmi o ìfẹ́ lèmi ń ṣe dẹni mo ń ṣègbélárugẹ fún àṣà àti ìṣe wa which is gbogbo ẹni tó bá ń sọ Yorùbá lẹ́nu ń sìn tó jọmọ Yorùbá I think they should emulate ó yẹ káwọn náà lè gbìyànjú rẹ̀ pé ìfẹ́ then ká dẹ̀ máa ṣàgbélárugẹ fún àṣà a lot of times tẹ́ bá ń sọ̀rọ̀ nípa bóyá Ifá àbí Ṣàngó àbí Ògún àbí Odùduwà all of these things wọ́n demonized wọ́n paint wọ́n ní colour ni kò ń ṣe nǹkan tó jẹ́ ni à ń pè wọ́n a lot of times tá bá lọ wo ìtàn you will fall in love with some of these things tẹ́ bá lọ wo go deep into it kò ní nǹkan kan ṣe pẹ̀lú kò ń ṣe kà kò ń ṣe bí that's why you never see me write a story kí n sọ pé wọ́n lọ dèèyàn lọ́dọ̀ babaláwo pastor wa tú láíláí tèmi bá kọ story mi tó bá ní ṣe pẹ̀lú pé kán dèèyàn babaláwo ni ó dé babaláwo ni ó tú because ibi tó ti gbogbo kinní yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn filmmaking wà lára nǹkan tó fi demonized
ìṣẹ̀ṣe. babaláwo á ṣe dèèyàn tí pastor ni ó wà tú. So what you are strategically telling us ni pé babaláwo yẹn ìkà lòun, pastor yẹn ẹni ire lòun. Ẹ sọ pé babaláwo dèèyàn wọ́n á gbé lọ sọ́dọ̀ àfà ó wá ṣe istihara ó ṣe oríṣiríṣi nǹkan wọ́n wá tú. So you are telling us pé tí n bá ti dàgbà ẹ dẹ̀ mọ̀ pé human being a máa ń tètè wà connected mọ́ nǹkan tá a bá ń wò. Ó dẹ̀ common tẹ́ bá wo fíìmù 8 ló máa kọ story ẹ̀bẹ̀ yẹn 2 yòókù ni ó balance ẹ̀. And the way we can balance it is ẹ jẹ́ pastor ó dé kí pastor tú, ẹ jẹ́ kí babaláwo ó dé kí babaláwo tú. Because are you saying that ogun kan ni babaláwo ń ṣe all the time? Babaláwo náà ń tú yàn lẹ̀ ẹni tí pastor dé in real life, are you saying kò ń lọ ilé babaláwo tó ń dẹ̀ máa ṣàwọn iṣẹ́ fún tó dẹ̀ máa gbà tú sílẹ̀? But nínú film wọ́n á ní pastor ló dé babaláwo ló dé pastor ló tú. So bí tí gbogbo àwọn nǹkan yẹn ti ń bàjẹ́ bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn táwọn èèyàn fi ń wò pé okay tó bá ti wá gbọ́ pé babaláwo lágbájá eré ilẹ̀ kò sọ́n bìlì pé a ṣe kà fáwọn tó bá ti wọ́n pé pastor lẹ́ni èèyàn gidi lélẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí oníròyìn ẹ wá lọ kàròyìn crime story 10 ẹ wá wo orúkọ tẹ́ẹ̀rì tán máa dá láwọn tó ń dáràn. Ẹ máa gbọ́ more of Samuel, more of Sodiq, more of orúkọ ẹ̀sìn rather than tẹ́gbọ́ Ṣàngó Tádé tàbí Ògúnmúyìwá. So it is telling us something. So ń sọ nǹkan kan fún wa pé ibi táwọn fojú sí kì í ṣe bẹ́ẹ̀ gan lọ́nà gbà. Àwọn tẹ́ rò pé ìkà gan àwọn gan lẹ́ni ire, because if you see the real babalawos wọ́n ti ẹni bá ń ṣe tẹ́ bá lè fẹ́ ṣoògùn káwọn ní ṣe the real ones. Okay, àwọn babaláwo máa ń ṣoògùn tí wọn. Irọ́ ṣẹ́rí àyè ògùn ọ̀tọ̀ o ṣẹ́rí awo àti ifá ọ̀tọ̀. Okay, ó dàbí pastor ṣẹ́wọ̀n pé bá ṣe ní pastor tó jẹ́ pé tóun máa ń ṣe tiẹ̀ ní kó kọ́ yín ní ẹ̀kọ́ ẹ̀sìn kó teach yín ní bible bẹ́ẹ̀ náà là ní pastor tí ó lè bá yín di bible bẹ́ẹ̀ ni ayé ogun ọ̀tọ̀. Christian ń ṣoògùn, ogun wà nù Christianity lẹ́ṣẹ̀ gbọ́ pé wọ́n ṣe ọṣẹ wọ́n tan tùràrí wọ́n ṣe all of those things, ogun wà ń bẹ̀. Bọ̀ aláwọn pastor náà tí ò ń ṣoògùn tó yẹ pé lọ́dọ̀ tí wọ́n ẹkúnlẹ̀ jẹ́ ká gbàdúrà lásán ni. Bẹ́ẹ̀ náà nínú Islam ẹ ra àwọn tó ń tẹ yẹ̀pẹ̀, ẹ ra àwọn tó ń di tírà, ẹ ra àwọn tó ń ṣe ọ̀ǹtú. So ayé ogun ọ̀tọ̀ ti gédégédé nìyẹn. Now babaláwo tó ń ṣoògùn ó wà tó mọ̀ nípa ogun. Àwọn èyí tí ò sì ṣoògùn wà tó jẹ́ pé wọ́n kàn ní ìmọ̀, wọ́n lè divine, wọ́n máa ń ṣe definition, ẹ lè lọ dáfá lọ́dọ̀ wọn kí wọ́n predict ní tó ṣeéṣe kó lè ṣẹlẹ̀ sí yín lọ́jọ́ iwájú tí wọ́n bá ti dáfá fún yín. And kí là ń pè ní Ifá? A lot of people think it is magic. No, I said it before. Ifá is, mo rí fídíò kan náà láàárọ̀ yìí tó sọ nípa ọ̀rọ̀ yẹn. I can't remember where I saw the video, but mo ti sọ rí pé Ifá is mathematics, calculation, statistics ni. For example, ó dàbí a fẹ́ play lottery. Ṣé ọ̀pẹ́ yìí tẹ organize lottery, nọ́mbà kọ̀ọ̀kan ti ní tó represent. Ó túmọ̀ sí pé ẹ̀ńtẹ́ tó bá ti da inú box yẹn rú tán wá mú nọ́mbà kan jáde. Nọ́mbà yìí nọ́mbà 30 ni o, kí lẹ́ lọ wò kí ni nọ́mbà 30 represent. Mọ́tò ló represent. Mọ́tò lẹ́ni yìí jẹ́ bí Ifá ṣe rí. That's the simple explanation of how Ifá works. So téèyàn bá da Ifá tán gbà ó ti ní ntí ọ̀kọ̀ọ̀kan àwọn tó yọjú yẹn tán represent nínú odù. So tẹ́ bá wò tán kì í tán ẹ wá lọ wò pé calculation yìí 1010 yìí kí ibo ló ti yọjú tí wọ́n bá ti tẹ̀ nínú odù fan tí wọ́n bá bẹ́ẹ̀ ni tán bá ti tẹ̀ nígbà tán tẹ̀ tán nǹkan tán tẹ̀ yẹn bó ṣe tẹ̀ sílẹ̀ báyìí nǹkan tẹ̀ yìí o ìrẹ́ tẹ̀rẹ́ o ọ̀sẹ̀ méjì rẹ o wọ́n wá lọ wò kí lọ̀sẹ̀ méjì kí ló wí n tó bá wí ló yọ̀sẹ̀ nìyẹn. It is kò sẹ́ni tí ò lè ṣe. Mo lè wá lẹ́sìn kẹ́nìkan bá mi tẹ̀ fá láì ṣe pé bóyá àjọ fojú rìn jù. Well ẹ mọ̀ páyé ti dáyé ọ̀làjú. So of course èèyàn ó dáa kéèyàn wà ń bẹ̀. Bó ṣe mọ̀ nísìnyí táyé ti dáyé ọ̀làjú ẹ lè wà lórí fídíò call kájọ máa wòra wa kẹ́ẹ̀dẹ̀ máa sọ ǹtẹ̀ bá fẹ́ ṣe. Ikin ó wà ń bẹ̀, ọ̀pẹ̀lẹ̀ ó wà ń bẹ̀, oríṣiríṣi bẹ́ẹ̀. So ayé
babaláwo ọ̀tọ̀ ayé oògùn ọ̀tọ̀ nígbà míì tán bá divine tán rí n tó yọjú sẹ́ni yẹn wọ́n á wá wò pé kí lọ̀nà àbáyọ kí l'Ọ̀rúnmìlà ṣe nígbà tí irú nǹkan yẹn ṣẹlẹ̀ sí ṣórúbọ ni ṣó ṣètùtù ni ṣó ṣètọrẹ ni wọ́n á wá ní òkè o nígbà tó ṣẹlẹ̀ s'Ọ̀rúnmìlà ń jọ́ sí irú tó ṣe yìí tó ṣòun lọ́jọ́ kìíní àná yìí tó ṣe rèé so ńlẹ̀ yìí ní ó ṣe wọ́n á dẹ̀ kálẹ̀ fún wọ́n dẹ̀ ní kó ṣe. So oògùn ó dá dúró ifá ṣíṣe ó dá dúró ìmọ̀ ni ó wà ní yunifásitì kọ́ọ̀sì ẹ̀ wà ń bẹ African study. So mo lè jẹ́ Muslim kí n ti máa practice Islam mo practice Christianity bí a mo wá jẹ́ pastor àbí mo jẹ́ mòrídì nínú mo lè tún lọ máa practice ifá ṣé mo tún lè gbà fá ṣé possible. bẹ́ẹ̀ ni torí pé knowledge ni kò disturb ẹ̀sìn yín tẹ́ bá jẹ́ ni tó ó máa ń like láti ní broad knowledge nípa gbogbo nǹkan you can. ṣe society ò ní sọ̀rọ̀ pé ẹni tó ń kírun ó tún wá lọ ń tẹfá. torí wípé wọ́n ti jẹ́ ó dàbí ẹni pé ifá ṣíṣe ẹbọ ni ṣe mọ̀ pé àwọn mùsùlùmí ò gbàgbọ́ nú ẹbọ kí dà là ń pè lẹ́bọ ìjẹ́ nǹkan wá burú ẹbọ rúrú can be as little as buying biscuits and giving it to a child kẹ́ẹ̀dẹ̀ fi sọrí nǹkan kan ẹbọ nìyẹn ẹbọ òun ṣe when they talk about ẹbọ a lot of people think kẹ́ mú èèyàn kan kẹ́ pa no ẹbọ can be as little as ẹra sweet kẹ́ẹ̀dẹ̀ fi sọrí nǹkan kan elédùà sweet tí mo rà yìí o fẹ́ fọmọ ìkólà o ẹlẹ́dàá rẹ o contract mo bid fún next week yẹn jẹ́ wọ́n fún mi o kẹ́ẹ̀dẹ̀ fi lọ́mọ yẹn lọ́wọ́ it's not going to affect that child in any negative way ẹ kàn fi sọrí ẹ̀ ni pé kẹ́lẹ́dàá rẹ o jẹ́ kí àdúrà tẹ gbà ó gbà ẹ̀dẹ̀ fún ẹbọ can be as little as that. Ẹbọ does not automatically mean you have to carry a calabash but then if it warrants pé ẹrẹ̀kọ ẹrẹ̀po ẹra àdùn ẹrọ̀bì ẹragbá ẹràwọ̀ that's it. And tẹ́ bá nínú ìrúbọ gbogbo ń tẹ̀ ń kó sínú gbá yẹn làwọn èèyàn ń jẹ lọ́pọ̀lọpọ̀ gbà tó bá rúbọ fún yín wọ́n á pè àwọn ọmọ wẹrẹ jọ ìrèké ẹ̀jẹ̀ ń bẹ ìyókù wọn jù ú sí gbá àdùn yìí ẹ̀jẹ̀ díẹ̀ ń bẹ ẹ̀jù gbá ìyókù gbá ẹ̀kọ́ yìí ẹ̀jẹ̀ díẹ̀ ń bẹ iṣu yìí ẹ̀jẹ̀ bẹ wọ́n á dẹ̀ lọ gbé ìyókù sí ibi tán ti bìlífù pé ẹni tí ó gbé ẹbọ yẹn lọ síbi tí ó ti jẹ́ tẹ́wọ́gbà tá à ń pè léṣù táwọn rò pé ní ibi wọ́n á dẹ̀ lọ gbé síbẹ̀. So gbogbo kíní yìí is just the same èṣù tí wọ́n sọ nínú Bible tí wọ́n ní kò dáa èṣù dẹ̀ dáa èṣù is in fact èṣù jẹ́ ìkan lára àwọn ìránṣẹ́ tó jẹ́ pé òun ni ó yẹ kí a lot of people fẹ́ràn jù torí pé òun ló dàbí intermediary láàrin èèyàn àti ẹni tẹ́ fẹ́ lọ tẹ́ ń bẹ lọ́n lé lórí tẹ́ ń pè ní Olódùmarè now èṣù ní the only reason tó ń ṣe tó fi dàbí ẹni pé a lot of people like èṣù ni pé is an open person n tẹ́ ẹ sọ yẹn kò ní fi pamọ́ yóò sọ fún mi òun ló wà láàrin wa so tẹ́ bá ti dóríta gbogbo n tẹ́ ẹ sọ yẹn ó ń bọ̀ wá jíṣẹ́ ẹ̀ so tẹ́ wá ti wá jíṣẹ́ ẹ̀ fẹ́mi màá wá bá yín fa wàhálà ibi tí problem ti dé nìyẹn ata ló sọ fún èṣù ni so èṣù ló sọ fún mi yẹn òun ló dájà ló máa ń dá wàhálà lẹ láàrin a lot of people now kí ló bá dínú pé mi ìmọ̀ràn fi pamọ́ ìyẹn sọ mí dá láìda ẹ sọ fún mi pé Seniorwite sọ fún mi pé ẹnìkan o ẹnìyẹn ò tiẹ̀ dá kó kú jẹ́ lọ yíwẹ̀ padà mo dẹ̀ gbéra mo dẹ̀ lọ sọ pé Seniorwite sọ pé dá bọ̀ tẹ bá lè yíwà yín padà déèyàn dáadáa lọ́dọ̀ òun ṣé mo ti ṣe. òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé so but torí pé kò lè keep information yẹn òun á divulge gbogbo information yẹn pátápátá ló fà á tí many people ṣe láì tán fún máa ń èṣù gbọ́n ló dáa jù Sátánì ọ̀tọ̀ èṣù ọ̀tọ̀ so a lot of people kan ní that's why I tell people that do not ẹ má jẹ́ kí don't let people tell you what they want you to know you seek the knowledge yourself ìwọ wá ìdí gbogbo even the Bible tó ń sọ wá di ohun gbogbo dájú and hold the truth èyí tó jò tọbẹ̀ ní kò dìmú but lóde òní people really seek for knowledge they just sit down and listen to what people want them to hear and olórin tó fẹ́ borin jẹ́ kò ní kọ́ bólórin ṣe kọ́ a pastor will never step on the pulpit and say ìṣẹ̀ṣe ò rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn they will always condemn it
they will always find a way, because that's báwọn ṣe ń generate crowd sọ́dọ̀ títí wọn nìyẹn. Báwọn ṣe ń generate crowd sọ́dọ̀ títí wọn nìyẹn. So àwa ló kù sí lọ́wọ́ ká seek knowledge. The fact that you are a Christian does not mean you cannot have knowledge about Ifa. Does not mean you cannot have knowledge about Isese àti gbogbo ohun tó surround it. Okay, let me give you a typical example. When people started saying, Guru Maharaj Ji this, Guru Maharaj Ji that, I didn't listen to that. I went myself. Wait, this Guru Maharaj Ji that people are even saying, wait, is this, is that? Because èmi believe pé kò lè jẹ́ èèyàn tí kò lè jẹ́ pé bó ṣe ń ròyìn ẹ̀ lórí kó dẹ̀ ṣì wà bẹ́ẹ̀ yẹn for years. That place has been there for years. Nígbà tí mo ti ẹ̀sìn kò ń kóló táwọn lè kún nígbà àti gúrú yẹn. Now I had to wait. Mo lọ bẹ̀ pé mo fẹ́ wádìí. Ṣé mo bí tó ti kọ́kọ́ win àti mi? Ìkànnà àwọn ọmọ tá a jọ lọ ó wọ skirt kékeré. Bá ṣe dẹ́nu ọ̀nà báyìí náà ni kó padà pé kò lè wọlé. Mo ní wá wọ́n ní skirt tó wọ̀ yẹn kéré kó lọ róró tí ó balẹ̀ tí ó kàn kókósẹ̀. Sanity wo ló tó yẹn? Ẹni tó ń sọ pé kò dáa nìyẹn o. Tó ń sọ pé lọ́dọ̀ gúrú wọ́n fẹ́ lè sọ débi pé ìtàn èèyàn náà fi ń jàmọ̀là lójoojúmọ́ mbẹ̀. So ibẹ̀ mo ti kọ́kọ́ wò pé okay, alright. Nígbà tá wọlé, what's another thing that I noticed first? Kó tiẹ̀ tó di pa àti ẹ̀fojú kan the man called Guru. Ó dẹ́ àpọ́n tún sọ̀rọ̀ nípa colour. Níbẹ̀ they only wear white and red. They don't wear black and they don't wear blue. Now kí ni reason tán ṣe kí n wọ blue? Kò wá diabolical rárá. The man said tí èèyàn bá kú lójijì tó jẹ́ pé ẹni yẹn sudden death bóyá accident àbí wọ́n yìnbọn, the colour of blood tó máa kọ́kọ́ jáde lára ẹni yẹn is not red. That it is blue. Ìpè so blue represent ìnira. Pé ẹni tí blood red bá jáde lára pé ara ti tu already kì í ṣe ìnira mọ́. Ṣé ẹ ń wo bí the way it is very good to seek knowledge rather than listening to wọ́n pé because people who want to condemn you white, they will never speak good of you. White even when they know that you have some good things that you've done, wọ́n ní sọ. Because they want to condemn. Wọ́n fẹ́ condemn yín ni. Do you get my point? Adewale. Now they started talking. The man started explaining the way he started this. What he preaches is love. Ntóhun ṣe ń bẹ̀ yẹn basically is love. Ó láwọn ò sìn Jésù, àwọn ò sìn Ànábì, àwọn ò dẹ̀ ṣogun. All they do there is love. Now, when they now ask him a question, I say, but àwọn tó wà ń bí, they seem not to be normal people. Àwọn míì kan wò sùn ẹlòmíì ò tiẹ̀ sọ̀rọ̀. Ó ní yes, only many of them are like that because òun accommodate wọn pé ìmí inú wọn ti rí bó ṣe rí láti ilé wọn tán ti reject ẹ̀ pé bóyá ẹni tó wà mentally challenged tí family ti kọ́ pé wo àfẹ́ bá ṣe mọ́ kò sí ní tá fẹ́ ṣe, ó láwọn accept wọn sínú ọgbà yẹn out of love. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa báwọn ò ṣe kí ń jẹ nǹkan ẹlẹ́mìí. Pé it's not pé kò dẹ̀ wà diabolical, pé it's part of it, pé kò dáa káwọn máa jẹ nǹkan ẹlẹ́mìí. Pé lọ́dọ̀ àwọn ń bẹ̀ yẹn èso wàrà àtàwọn nǹkan tí ò ṣáà ń ṣe nǹkan abẹ̀mí, wọ́n ní lọ́dọ̀ àwọn ń pa nǹkan ìgbẹ́jọ ń kọjá lọ, àwọn wà báwọn ṣe lé ní àwọn ò ní pa. Look at the level of love tí wọ́n ń share, wọ́n tún extend ẹ̀ lórí animal. But this is somebody that the world have been, everybody ti sọ pé is this, is that, is this, is that, until téèyàn tó lọ bẹ̀ láti mọ̀ kí ni the truth. So bọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe rí gẹ́lẹ́ nìyẹn. They keep condemning it every day, every night, just to keep losing audience. Káwọn lè máa gain more audience. Ẹnu ẹ̀ ládẹ́ wáyé. Ẹ̀yẹ́ ká tẹ̀síwájú. Mo fẹ́ ní ṣé kí n conclude pé ní ẹ̀sìn. Mi ò ní. Although I have a Christian background, my parents are Christians. My great grandfather was wọ́n ń ṣe babaláwo, but wọ́n nímọ̀ tó kún nípa ìlò ewé àtegbò. So when I was growing up, I grew up with my grandfather, bàbá tó bí ìyá mi, wọ́n ti dolóògbé sí kọ́lọ́ máa ń fọ̀rọ̀ kẹ́wọ̀n. I grew up with him and
wọ́n kàn máa ń ṣàwọn nǹkan yẹn fún wa just for protection and healing and àwọn òṣèpá àwọn fi ń ṣiṣẹ́ so n tó jẹ́ ká mọ some of these things nìyẹn láti gbà yẹn ló bí nígbà yẹn. So I have a Christian background, so if I am to identify, I would identify with the Christians, but I am not a practicing Christian. Okay, kí ló fà tẹ́ fi ṣe Yorùbá Remedy mọ́? Yorùbá Remedy ò fìgbà kọ́kọ́ dúró. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fọ́nrán gbà yẹn. Okay, tó kù díẹ̀. Òótọ́ ni. Ẹ ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé èèyàn, there's something you must learn, when to stop or when to pause. Tí èèyàn bá ń ṣe nǹkan èèyàn gbọ́dọ̀ kàn máa ṣe lọ gbúrúrú. Téèyàn bá dá àyè kan téèyàn bá rí pé ibi tí mo dé dúró yìí mo ní láti dúró díẹ̀ or kí n dá dúró pátápátá, èèyàn gbọ́dọ̀ learn it. Now mo kàn notice pé àwọn tó ti ń ṣe tí pọ̀ and they are not doing it the right way, and I don't want to be identified with the way they were doing it, so mo ní láti yọ ara mi kúrò pé no, I don't want to be labeled like this. Torí báwọn ṣe ń ṣe kò bá bẹ́ẹ̀ mi ṣe fẹ́ jẹ́ kó ṣe, mi ìdẹ̀ lè kọ́ wọn bí wọ́n ṣe ṣe nǹkan wọn. So the best I can do is to remove myself from that part of lifestyle. So but Yorùbá Remedy ò fìgbà kan dúró, a ṣì ń ṣiṣẹ́ wa lọ, just that the whole publicity pé ká lọ bì kan ká ṣe fídíò ìyẹn la pause. Ìyẹn la pause for now. Okay, so bẹ́ẹ̀ ṣe máa ṣe àwọn tó bá need nǹkan tó bá reach out, of course a ṣì máa ń dá wọn lóhùn. Bye. Definitely Yorùbá Remedy ò dúró. Àti sọ díẹ̀ nípa ntí ó dàbí àhesọ ọ̀rọ̀ táwọn èèyàn sọ pé ṣé Okikiola ṣé Christian ni ṣé babaláwo ni who is Okikiola àti sọ yẹn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ rédíò agbóhùnsáfẹ́fẹ́ ní báyìí. Yes. Ní ibi tí Simon ti dùnlẹ̀ Ìbàdàn. Fresh FM. Ẹ ṣé gan. But ìrìn àjò yẹn ò rọrùn dé Fresh. Èmi àti Adébáyọ̀ tí a mi sọ̀rọ̀ wọ́n wá látòrí fóònù lẹ́tì resign. Orí fóònù ìfà mo fẹ́ lọ ra ilá alásèpọ̀ lọ́jọ́ yẹn àti èmi fẹ́ràn láti máa jẹ lá. Wọ́n sọ pé bá ń ṣoògùn kó má jẹ láàbì. Àwọn oògùn tútù náírà nìyẹn, kì í ṣoògùn gidi, kò ní nǹkan kan ṣe. Èmi fẹ́ràn láti máa jẹ lá, so mo rántí pé ọjọ́ Friday lọ́jọ́ yẹn, so mo fẹ́ lọ ra ilá. Ìgbà yẹn mo ń gbé ní Fẹ́lẹ́lẹ̀. So mo lọ síbi ibi kan wà tó ń pè ní di odò ní challenge, bẹ́ẹ̀ ni mo lọ lọ́jọ́ yẹn 2021 if I'm correct. So mo wá fẹ́ lọ ra lá, mo lè ṣe débẹ̀, mo ń rà lọ, mo tẹ̀ ti rà tán, mo fẹ́ pẹ̀yìn dání, mo receive phone call pé resign o. Kí ló dé? Wọ́n tún ti fẹ́ sack yín o. You know, mo lòdì wọ́n tún ti fẹ́ sack yín because ó ti máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ jẹ́ pé wọ́n máa sack wa tí wọ́n á ní ká tún reapply. So wọ́n á sack wọ́n á ní ká reapply because mi ìfẹ́ mẹ́nu too deep lọ sọ́nà bẹ́ẹ̀ because but then ó ní nǹkan kan tó máa ń ṣẹlẹ̀, so tí kìíní ẹ̀ bá ti fẹ́ ṣẹlẹ̀ náà máa ń sack wa, so tó bá ti wá sack wa wọ́n á ní ká reapply so that nílé pé ẹjọ́ àbí báwọn fa anything. So ni wọ́n ṣe wá pè mí níjọ́ ẹgbẹ́ àwọn tó ti fẹ́ sack wa wé kí n resign. Okay, mo ṣe wọ mail mi níjọ́ yẹn, mo dẹ̀ resign, they send ẹni tó jẹ́ HR gbà ẹ̀ ọ̀rẹ́ wa ni, so I dey send this and that was it. Ilá yẹn mi ò lè ṣe mọ́ lọ́jọ́ yẹn because you know radio is still something that I love a lot, so the passion that I have pé mo resign yẹn ó bá mi lọ́kàn jẹ́. So mo délé mo kàn gbé láyé jù sẹ́gbẹ́ kan, I just sat down, I was looking, okay, what next? Not like pay the money, no, owó yẹn kọ́ ló ń jẹ́ kí n máa béèrè what next, because of course owó yẹn náà kò ṣe pé owó yẹn náà ń wá nígbà yẹn. So n tó ń jẹ́ tí mo fi ṣe what next ni pé rédíò pọ̀ báyìí nígbà yẹn, so the audience were always waiting. Wọ́n máa pè pa ni tó bá ti di àárọ̀ Monday tán bá ti gbọ́ bìrì láyé fóònù mi á kú kan tó máa pè mọ́. So I was like so Monday nsìn this audience will start calling, kí ni màá sọ tẹ́lẹ̀ tá a bá sínlé àṣọ sínlé ni o à ń bọ̀ ǹjọ́ mẹ́jọ, but now what do I say? Ṣé màá ní mo ti kún rédíò, what am I going to say gangan?
so ìyẹn ló bí gbogbo tí mo fi jókòó tí mo ronú pé okay what next but as God will have it àwa kàn ní àkọ́kọ́ rẹ̀ pé ẹ já lọ tí ẹ lọ sí kíní kan bóyá wọ́n ti ẹ máa bá ṣe lọ sí inspiration ní bóyá week tó tẹ̀lé and the woman was happy. There was a woman tán jẹ́ GM wọ́n gbà yẹn I can't remember her name wọ́n pupa báyìí yes àwọn làbá lọ́fíìsì wọn lọ́jọ́ yẹn and she received us very well. She sympathized with us nígbà tá a explain nǹkan tá a ti ń face over the years. She said okay time wo lẹ fẹ́ time tá a fẹ́ náà ní ká mú. So olólùfẹ́ ngbà yẹn wà dear to my heart ju obìnrin láyé lọ. So olólùfẹ́ ni mo mú pé alẹ́ Wednesday yẹn o please anything must not if anything is going to change that Wednesday must not change and she said okay you have it. Same thing pẹ̀lú Báyọ̀ òun náà máa ń ṣàríyá unlimited every Friday night wọ́n ní kó náà mú tiẹ̀ every inú wa ṣáàdùn pé okay we are good but kò ju bí 3 weeks mo fi ṣe inspiration yeah n tí mo fi gba ṣe Fresh FM and mo fi gba ṣe Fresh FM mo sọ fún màmá yẹn pé Fresh FM ti gbé mi o ó dùn wọ́n pé ẹni tó jẹ́ chairman wọ́n ti sọ pé ṣáwọn ọmọ yóò dẹ̀ ní sá lọ tí ara bá tú wọn tán kìnìkan pòun lòun vouch fún pé àwọn làwọn vouch fún wa pé ẹ má worry àwọn ọmọ wọn máa dúró ó dùn mí mo wá sọ fún okay tẹ́ bá ní kí n má gba ṣe Fresh FM I'll chew the man was like no don't worry just go wọ́n ṣe fàdúrà sí mi jẹ́ pé kí n máa lọ nìyẹn and that's how I left Inspiration FM 3 weeks pé mo fi 3 weeks or 4 weeks mo ṣáà gbé kò wọ a month tí mo fi ṣiṣẹ́ ní Inspiration FM tí mo fi dé Fresh FM and that's one thing they say about time Fresh FM ti jẹ́ rédíò tí mo ti ń lọ́ǹgì pé I want to be there because of nǹkan tá à ń fèsì ní ibi tá a wà so Fresh FM jẹ́ rédíò tí mo tún bá fresh but you know aṣòro ṣe bí nǹkan tí elédùà ò lọ́wọ́ sí gbà tí àsìkò ẹ̀ ò tí tó mo believe bó ló fà tó fi rí báyìí but gbà tásìkò dẹ̀ tó ìrọ̀rùn ló bá dé mi ti ẹ̀ ní láti stress ara mi rárá tán fi sọ pé ó yá. ẹ nínú olólùfẹ́ àti obìnrin láyé èwo ló wá fún yín ní nǹkan tẹ́ need ẹ kí n sọ pé in monetary term èwo ni ẹ rówó ń bẹ̀ jù tó wá jẹ́ pé ká sọ̀rọ̀ owó. olólùfẹ́ ni okay yes because mo rántí pé obìnrin láyé gan mo tún máa ń ṣe no obìnrin láyé ni because obìnrin láyé became popular and people started putting advert tó jẹ́ person tó ń ṣe radio advert tó jẹ́ advert tó wọlé through me and I started seeing money but bóyá reason mo sọ pé olólùfẹ́ ni wípé people àwọn èèyàn máa ń dash mi lówó through olólùfẹ́ but not through obìnrin láyé because obìnrin láyé people perceived me as though I was rich but not I wasn't. okay content wo lẹ́ ń ṣe lóbìnrin láyé. ìrírí ayé ni irú nǹkan tí Alhaji Oriyomi yẹn okay something similar okay là ń ṣe ń gbà yẹn so. okay so at some point nǹkan tó fa issue wípé wọ́n arrest yín nìyẹn right. No okay ó depend èwo nú àwọn arrest ti pọ̀. ti lẹ́yìn ìgbà yẹn lè change orúkọ kúrò ní. okay ti Kola Olootu. bẹ́ẹ̀ ni. ìyẹn tẹ̀ ti jìnnà ìyẹn gan ní kọ́kọ́ ṣe pẹ̀lú rédíò mi tí màá ṣe Space FM gbà yẹn. okay no mi tí màá ṣe Space FM I was just ìgbà yẹn mo máa ń lọ ṣe MC lóde so tí n bá ti dóde ìgbà yẹn bí mo ṣe máa ń sound. okay àwọn èèyàn ní sọmọ Kola Olootu ni ìgbà yẹn dẹ̀rẹ̀ èmi ò tiẹ̀ mọ̀ not to disrespect Mogajo. okay He's my very cool father now. We're very cool. In fact, he's one of the few elders in our industry tí mo fẹ́ràn jù nsìn. But ìgbà yẹn èmi ò mọ̀ because mi ń gbọ́ rédíò nígbà yẹn. Máa ń kiri ọjà gan so kò kí n jẹ́ kí n tiẹ̀ sọ pé mo fẹ́ gbọ́ rédíò. So but tí bá ti wá lọ ṣẹ́mc àwọn èèyàn ní mo sound bí Kola Olootu ìyẹn ló jẹ́ kí n find out pé ta ló ń jẹ́ Kola Olootu mo fẹ́ gbọ́ bí mo ṣe ń sound. okay So wọ́n wá náà máa ń ṣe program every Wednesday nígbà yẹn so mo ṣe lọ listen sí wọn ní mo dé gbọ́ voice mi ṣé mo ṣe sound okay so àwọn èèyàn gbà yẹn tó bá ti rí mi wọ́n ní ọmọ bàbá Kola Olootu bàbá ń kọ́ o but mo máa ń debunk ẹ̀ a lot of them tó bá rí mi gbà yẹn pé bàbá ń kọ́ mà ní mi ń ṣọmọ bàbá voice ń ṣe wá jọra báyìí kíní kan mo ṣe but kì í ṣe torí wọn gan ni mo ṣe ń jẹ́ Arole Olootu gbà yẹn. okay Yoruba meaning for Olootu náà ni producer àbí ẹni tó wà behind console tó ń produce presenter atọ́kùn ni presenter àbí Olootu ni producer
so producer yẹn lèmi kọ́kọ́ ń ṣe. But torí pé mo jẹ́ Yorùbá kíní mi fẹ́ ṣe Arole producer ni mo ṣe pè ní Arole Olootu. So nígbà tó wá di pé àwọn èèyàn rí Arole Olootu lórí page mi, ìyẹn tún wá fuel the rumour of táwọn èèyàn ti máa ń pè mí ní ọmọ bàbá Kola Olootu. So kó tó wá di pé mo lọ bá ẹni tó ń ṣe dánrin àwọn magician. So èmi kàn dẹ̀ wá nǹkan tó máa jẹ́ kí tí bá ti lọ show tí ó jẹ́ kó heavy tó máa spice ẹ̀ pé tí ó ń jẹ́ kó máa kàn máa rojọ́ máa lè máa rí nǹkan kan fi kíbọ̀ láàrin. So when I met the guy at an event in Ijebu and mo rí àwọn nǹkan tó ṣe, I was wowed by all those things. Ìgbà yẹn èmi náà tí really ní broader knowledge nípa oògùn ṣíṣe. So mi tí mọ̀ yàtọ̀ oògùn àti idán. Mi mọ̀ pé idán is just a trick. Ó yàtọ̀ sí oògùn. So mo ṣe pàdé wọn gbà yẹn, so oògùn lèmi máa ń pè mo ṣe mú wọn mọ́ra ní ẹgbà. Tí bá ti lọ show ẹja jọ máa lọ gbogbo tẹ́ ṣe ní event tí mo ti rí yín ẹ mọ̀ ṣe náà ní ibẹ̀. Àwọn èèyàn dẹ̀ máa náwó fún yín because they will be wild. Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So mo ṣe wá ń tẹ̀lé nìyẹn kiri. Ìyẹn ni bàbá Kola Olootu wá gbọ́ wọ́n ṣe pè mí ẹgbẹ́ wọn lọ́mọ kan ọmọ wọn kọ́lọ́ gbọ́ ọmọ àwọn pé ó ń tẹ̀lé onídán pé àwọn ò lọ́mọ tó ń tẹ̀lé onídán nǹkan wọ́n ṣàpè mí jọ ẹ wọ́n wá rò pé bóyá mo ti ń forúkọ yẹn gba event tí mi sọ fáwọn or anything. He was just trying to protect his name. Wọ́n ṣe nǹkan kan tó bad but to me ngbà yẹn as a young boy coming up tó wọ́n zù èmi rí bíi pé ẹni yóò fẹ́ kí n jẹun wọ́n fẹ́ kí n gbélé ayé. Meanwhile he was just protecting his name because tí n bá ti lọ forúkọ yẹn ṣe tí ò dá ń gbà yẹn ó ṣe é ṣe kó kàn wọ́n kan máa ní àwọn ọmọ lágbájá ló ṣe báyìí. Àwọn náà wà behind arrest yẹn gbà yẹn. No, wọn arrest mi o. Wọ́n kàn pè mí ni pé kí n yọ orúkọ yẹn kúrò pé tí n bá yọ àwọn á dárúkọ mi rédíò àwọn á sọ fáwọn ayé pé kíní kan mo dẹ̀ lọ yọ. But wọ́n dẹ̀ sọ nǹkan kan lórí rédíò eventually but mo yọ Olootu yẹn kúrò mo wá fi owó síbẹ̀ Arole Owo. So ọ̀rẹ́ mi kankan ló fún mi yẹn náà nǹkan akànṣeré pa lónìí Arole money ilé rẹ̀ tún lọ. Ṣé ẹ appreciate ọ̀rẹ́ yín yẹn? A máa súnmọ́ra wa dáadáa. Mo fẹ́ sọ pé ọ̀rọ̀ ẹ̀ dàbí pé bí àwọn professor ṣe ní ayé owó yẹn ti dé wá. Àmì Jésù. So bó ṣe bí tí wọ́n ṣe lọ nìyẹn. The whole arrest of a thing. I've never had any major arrest. Okay, ọmọ girlfriend tí mò ń fẹ́ òun wá lọ gbé owó mọ́mì ẹ̀ bó ṣe lọ gbé fún onídán nìyẹn. Onídán ní òun máa bá sọ owó yẹn di púpọ̀ kò dẹ̀ sọ fún mi. Èmi mo mú mọ́ o kẹ́ lè mọ́ wo obìnrin o. True mi ló ṣe mọ ẹni yìí. So ẹni yẹn ṣáà kò sí lórí pé àwọn àbá pé tó bá mú owó wá àwọn bá sọ di púpọ̀ bí ó ṣe lọ gbé owó mọ́mì ẹ̀ tán fi ń tajà. As at then 60,000 gbà ẹ́ bí kéèyàn máa sọ 600,000 sìn ni. So bó ṣe gbé owó yẹn bó ṣe gbé fún wọn nìyẹn bó ṣe gbé owó ẹ̀ sá lọ nìyẹn. So eventually gbà tán bẹ̀rẹ̀ sí ń wá owó lọ́tún lósì ó padà jẹ́wọ́ bí mọ́mì ẹ̀ ṣe wá mú èmi nìyẹn. Mọ́mì ọmọ yẹn ni wọ́n lọ tì mí mọ́lé ní Sanyo police station lọ́dún yẹn lọ́hùn pé èmi ni mo kọ́ àmọ́ àwọn kó jó àwọn gbé. So the woman just wanted to punish me. Ó mọ̀ pé mi mọ̀ nǹkan kan pa the whole thing. She knew because after everything máa nǹkan ló padà wá gbà mí lẹ̀. Mi mọ ibi tán wà ń sìn tán bá ń gbọ́ mi kán jọ̀ mú tí ń wá wọn ti pẹ́. Alhaji Abdulhakeem Isekolowo. He was a marketer ngbà yẹn so wọ́n mọ̀ mi and he loved my talent. So nígbà tó gbọ́ pé mo wà ní cell ní Sanyo he was the one that came. He came from Lagos. Wọ́n dẹ̀ wá gbà mí lẹ̀. So lẹ́yìn tán gbà mí lẹ̀ tán ẹni tó jẹ́ DPO Sanyo police station lọ́dún yẹn ní wọ́n á ṣe sọ pé the woman said àwọn mọ̀ pé ọkọ ló gbé owó yẹn ló ní kó lọ mówó yẹn pé but àwọn wulẹ̀ ti kìlọ̀ fún ẹ pé kó má fẹ́ ọmọ àwọn tipẹ́tipẹ́ páwọn fẹ́ rí yín papọ̀. So it was just an opportunity for her to punish me. So ìyẹn ló mú arrest wa and that's it. Ìyẹn ló fa break up láàrin. Àtẹ́lẹ̀ nǹkan ṣéyàn máa ń lọ sí court kó tún dọ̀rẹ́ ni. Although it wasn't easy because we loved each other but láti wọ́n jọ kó ogbó wa ní o lọ sí sẹ́ẹ̀lì ní bọ̀ ọjọ́ yẹn ni wọ́n wá yọ òun ibẹ̀ yẹn sẹ́ẹ̀lì yẹn náà ti mú lọ sẹ́nugun straight lọ́dọ̀ dáadé ẹ̀ báwọn àwọn lè tọ́jú ẹ̀ mọ̀ kíníkan so lẹ́yìn ìgbà tẹ́mi kó òun sẹ́ẹ̀ òun mọ nọ́mbà mi ò mọ nọ́mbà tiẹ̀ tó ń lò ńgbà tó dẹnu so she reached out to me àjọ sunkún pé ìgbà olóhà padà olóhùn mọ̀ so we atanra wa jẹ lórí phone for a while ọmọdé àkànṣá ń dí sí bara pé mo ń bọ̀ ǹjọ́ kan títí tó ń kálukú fi grow up tàfi grow over it tàdé gbàgbé gbogbo ẹ̀.
Okay, so ẹ lè really sọ major arrest lórí obìnrin láyé. Mi ní major arrest lórí obìnrin láyé. Now, kò sí, because I am a fierce broadcaster and a lot of times me kí n blab. Àkọ́kọ́ máa make sure pé mo mọ tí mo ń ṣe, mo dẹ̀ mo fin tó dé. The only time the issue tó fẹ́ ṣẹlẹ̀ was when I had one real estate company mi ní dárúkọ because they are quite popular now. Táwọn èèyàn gbé case wọn wá ń gbà pé wọ́n ṣe báyìí wọ́n ṣe wọ́n ṣe. I dey reach out tí wọ́n halẹ̀ but wọ́n padà succumb náà ni. So there was no, I don't think there was. Could they see threats probably from àwọn tí wọ́n jámọ́ kò ṣe kà? Of course, ìyẹn máa ṣẹlẹ̀. But that's why I said I'm a fierce broadcaster. Èmi ò, cause èmi ti máa ń gbàgbọ́ pé sí ikú ni reason tẹ́dà fi máa ń bẹ̀rù. Okay. But eventually kò sẹ́ni tí ó kú láyé. So there is no point, èmi ò ń tiẹ̀ ń bẹ̀rù anything ikú náà because kò sí ní anything can happen anytime. Àwọn tó ti kú náà ò gbàdúrà pé àwọn fẹ́ kú, but it happened. Wọ́n dẹ̀ ti lọ, ilé ayé ò dẹ̀ dúró. So what I was doing then, èmi náà gbà gẹ́gẹ́ bí iṣẹ́ pé like this o, a gbọ́dọ̀ a face it on. So èmi ń ṣòbìrì láyé ńgbà yẹn Peter ń ṣe òtítọ́ korò. Peter ló máa ń deal pẹ̀lú case òun tẹ̀ he became customer to àwọn ọlọ́pàá every day no máa invite us station nígbà yẹn. Yeah, Captain Peter. Òun òtítọ́ korò ló máa ń ṣe. Bí wọ́n ní wọ́n gbé ọ̀nà kan fún honourable kan wọ́n ṣe, wọ́n á lọ investigate, so wọ́n máa ń dòun láàmú dáadáa nígbà tó máa ń ṣe òtítọ́ korò. At some point gbọ́ lórí afẹ́fẹ́ nígbà tẹ́ ṣe wà ní Space FM. NBC nìyẹn. Kí ló fà? Mo dẹ̀ máa ń sọ pé broadcaster tí ò bá tí ní issue pẹ̀lú NBC mi ní sọ pé kò ń ṣe certified because ayé ti lajú ju ti tẹ́lẹ̀ lọ. NBC gan ti rọ̀ ń sìn ju ti tẹ́lẹ̀ lọ torí tẹ́lẹ̀ akàròyìn kan náà ni èmi àti Báyọ̀ lájọ ka news yẹn, news àwọn ọlọ́pàá kan tí wọ́n molest obìnrin kan. So wọ́n mú, so wọ́n wá ń search rẹ̀. So news yẹn wá sọ pé ìkan náà àwọn ọlọ́pàá yẹn kí ọwọ́ sí private party láti search pé nǹkan tí gẹ̀ yẹn confession tí gẹ̀ yẹn give ni àbí statement tí gẹ̀ yẹn give ni. So gbàtí Báyọ̀ wá ń kàròyìn yẹn, Báyọ̀ wá ní ó wá dárúkọ one finger. So one finger pé wọ́n lo ìka kan láti fi search private party lady yẹn. So bó ṣe sọ one finger, èmi náà wá bá jáná sí pé ìka kan. So bá ṣe ka news yẹn tán, Mrs. Jumoke Koka kọ́lọ̀ ń fọ̀rùn kẹwọn wọ́n ti dolóògbé nsìn. Wọ́n ṣe pé Ìbíùmí Ṣọlá àwọn ní head of programs wa lọ́dún yẹn, wọ́n ṣe pé wọ́n ní yẹn pé ẹ mọ̀ kó àwọn ọmọ yẹn bọ̀ ní venture ní Samonda. NBC office ń gbà yẹn ó dàbí ìgbà tí wọ́n fẹ́ wọ presidency house ni pé bí pé kán ní èèyàn ṣe Tinubu wá ní kéèyàn wá ṣe pé ẹ mọ̀ rò pé ẹ mọ̀ tẹ́ fẹ́ bá. So báyìí débẹ̀ ń jọyàn the woman wọ́n lambast wa gan, wọ́n ní bólẹ̀ tí ráwọn bricklayer yìí tẹ́ fi ṣe broadcasters gidi kan wọ́n sọ̀rọ̀ rẹpẹtẹ. Inú tẹ̀fẹ̀ bí èmi jọyàn pé àsọmọ líle èmi fẹ́ bínú dìde pé kí ló wá lè tó yẹ pé kí n tẹ̀ bínú jáde. Bàbá bíú mi ni wọ́n kàn ṣà ń tẹ̀ mí lẹ́sẹ̀ mọ́lẹ̀ pé kí n jẹ́ kán ṣe bó ṣe wọ́n pé àbẹ̀ wọn eventually. Gbàtàn dẹ́sọ̀ gbọ́rọ̀ tán sọ tán wọ́n ní final judgment àwọn ni pé àwọn ò fẹ́ gbọ́ wa lórí afẹ́fẹ́ mọ́ till further notice, indefinite strike àbí suspension. Wọ́n tún wá já wa láyà ń gbà yẹn, wọ́n ní tó bá wà a lè kó space o ká tún lọ́mọ sọ̀rọ̀ ní kíní kan rédíò ní Kaduna páwọn máa rédíò gbogbo regional zonal headquarters àwọn á send orúkọ wa síbẹ̀ kan blacklist wa tó bá gbọ́ voice wa lẹ́ni rédíò kan páwọn máa ní kí DSS gbé wa. And that was 2016. DSS ti di kíní ń sìn gbogbo kéèsì ní ìsìn ẹ ti gbọ́ DSS ìgbà yẹn tán bá sọ DSS so DSS tá a gbọ́ yẹn ó dà pé nǹkan tá a ṣe yìí ó tóbi ju bá a ṣe rò lọ. Wọ́n sábà bẹ̀ wọ́n ọ̀hún gbọ́ o wọ́n ṣe ní ká kó lórí afẹ́fẹ́ ni. Then rédíò tá à ń ṣe pẹ̀lú ńgbà yẹn náà àwọn no help situation, you know, I expect kí rédíò yẹn náà tẹ̀ kọ lẹ́tà sí wọn kan appeal kan sọ fún wọn pé àwọn player wa táwa náà fi ń manage àwọn náà ṣe nǹkan kan bí pé àwọn gan náà ti fẹ́ lé wa gan tẹ́lẹ̀ tán kàn rí opportunity yẹn láti wọn kálukú àṣetúká nìyẹn. But as God will have it pé mo kọ́kọ́ gba advert 200,000 láyé orí internet radio ni and ìgbà tá a kúrò ń bẹ̀ yẹn ni, and I think that was what made me nǹkan tó jẹ́ kí mi tètè já sí online radio nìyẹn
cause ìgbà yẹn ni mo realize pé so internet radio ní agbára tó báyìí tá a dẹ̀ mọ̀. So radio kan wà nù Palms mọ̀ ngbà yẹn wọ́n ń pè ní Palms radio. Mr. Ebunoluwa Olumowo àwọn náà ní radio yẹn lọ́dún yẹn àwọn la wá lọ bá. Meanwhile wọ́n ti wá máa ń sọ pé kí wọ́n bá wọn ṣiṣẹ́ tí mo máa ń sọ pé iṣẹ́ tí mo ń ṣe space ti pọ̀ jù mi lè àdélé mọ́. So mo kàn lọ máa ń bá wọn ka sport news ní ṣé Saturday kọ́ ni 30 minutes mo máa lọ bá wọn kà ń gbà yẹn. Gbàtà yìí yẹn ti wá ṣẹlẹ̀ fẹ́ gbọ́ wa ń tẹ̀rẹ̀ ṣe àṣà lè lọ online ti gbà yẹn wá dáadé bí pé gbogbo store tó wà nù Palms mọ̀ ń gbà yẹn rédíò yẹn náà máa ń gbọ́ wọ́n ti connect àwọn speaker yẹn so tẹ́ bá yẹn ṣe program gbogbo store tó wà nù mall àti Shoprite tó rédíò yẹn náà máa gbọ́ so ìyẹn fún wa lọ́kàn balẹ̀ pé at least half cup is better than empty one bó ṣe di pé mo sọ bẹ́ẹ̀ di iṣẹ́ nìyẹn ibẹ̀ mo máa ń resume sí láàárọ̀ so from there fún mi ní ó di pé mo máa ń ka sports ojoojúmọ́ from there mo ní show kan náà ti máa ń ṣe nírọ̀lẹ́ bí i Wednesday àbí nǹkan àṣà àrùn and mo dẹ̀ fi rédíò yẹn gba advert 200,000 naira as at then kò sẹ́ni tó believe in internet radio tẹ́ bá tiẹ̀ ẹ lọ tẹ́lì terrestrial radio gan fún potential advertiser gan wọ́n ti dá yín lọ ká tó wá sọ online but I sold online radio to the man and love it and he paid 200,000 naira as at 2016-17 lọ́dún yẹn so kò jẹ́ ká màlá kò jẹ́ kémi mọ kí n really màlá báyọ̀ náà gbà yẹn náà lọ ń ṣe kíní kan fáwọn Star Times bí commentator so wọ́n gbé speaker kan síta wọ́n wá connect ẹ̀ mọ́ mixer nínú ilé so òun ló máa bá wọn sọ pé nǹkan báyìí là ń ṣe Star Times kíní kan àwọn channel 4,000 ní subscription so lòun náà ṣe ń gbà yẹn so kò jẹ́ ká really màlá ńgbà tá a jókòó sílé so bó ṣe di pé from there from one place to another from one títí gbogbo tá a lò lé tó bí 6 months kan tó wá di pé Oloye Lekan Alabi tí wọ́n jẹ́ ẹ̀kẹrin ńsìn Olúbàdàn kó tó wá di pọ́n bá wa bẹ̀bẹ̀ bọ́dẹ̀ ṣe bá wa pé wọ́n ṣe ní ká lọ resume yẹn bá ṣe bẹ̀rẹ̀ ṣe wọ́n padà nìyẹn. báwo wà ní ọ̀rọ̀ Fresh jẹ́. Like I said mo ti apply fún Fresh tẹ́lẹ̀ tí kò work ẹnìkan wà Adesina Okikiola Pajuwan kọ́lọ́n túnbọ̀ bá mi bless bọ̀dá yẹn sí kí n lo àṣà wọn ẹjẹ́ àjọ máa ga lọ́nà ayé tó máa ń tẹnu mọ́ ni ẹ̀ Ọlọ́run àti túnbọ̀ jẹ́ kan ga sí àwọn ni mo wá lọ bá lọ́dún yẹn pé ayé fún mi nọ́mbà ọ̀gá mo nígbà tí n bá wọn sọ̀rọ̀ wọ́n gbà mí ní tí mo gbé lọ́wọ́ ṣùọ́ fún mi ẹ má wọrí wọ́n á ní ọ̀gá ò kí n fi nọ́mbà wọn lẹ̀ bẹ́ẹ̀ ṣọ̀gbọ́n celebrity ni ó ń fi nọ́mbà ẹ lẹ̀ bẹ́ẹ̀ bọ̀ máa fún ẹ bó tí n bá ti fún ẹ o má sọ pé mi mo fún ẹ o mo ní mo ti gbọ́ wọ́n dẹ̀ fún mi nọ́mbà wọn lọ́dún yẹn bó ṣe fún mi mo wá fẹ́ text wọn bó mo gbé tí n bá text wọn wá béèrè pé mo ti rí nọ́mbà wọn kí ni mo wá fẹ́ sọ ìyẹn ni mi fi mọ̀ how do I go about it ìyẹn ni ò jẹ́ text wọn for a long time got so good mo ní real estate company nǹkan tí mo bá ṣiṣẹ́ ń gbà yẹn wọ́n wá sanwó advert síbẹ̀ ṣùgbọ́n ìsanwó advert síbẹ̀ kẹ́ máa gbé ire wà nù bí wà nù rè o báyìí pé ìgbà tí mo ṣiṣẹ́ ń bẹ̀ mi ò ní lè lọ ṣe advert yẹn jọ yẹn so tó fi máa ń sọ ńgbà míì pé ńgbà míì orí máa jẹ́ kéèyàn mọ̀ọ́mọ̀ sọ gold yẹn kéèyàn lè rí diamond because tí mi ìbá tó bá yẹ pé mo ṣì wà ní ibẹ̀ yẹn gbà yẹn mi ní lè lọ ṣe advert yẹn ní rédíò mi cause wọ́n á question mi pé kí ló tí mi direct wọn wá sí rédíò bí tá a jọ wá yẹn so advert yẹn ni mo lọ ṣe mo ti ṣe first week so orí program ọ̀gá náà sanwó sí mo ti ṣe first week mo ti ṣe second week mo ti ṣe third week ó wá ní ọmọ kan Abímbọ́lá Eliza Vocat òun náà máa ń ṣe advert níbẹ̀ so tèmi bá ti wá ń ṣe advert tèmi àwọn èèyàn wa máa comment pé this guy and Abímbọ́lá suppose marry each other this guy and Abímbọ́lá suppose marry each other they fit each other their mouth is so kinikan together I think they should marry each other so ọ̀gá máa ń ka àwọn comment yẹn ìgbà míì wọ́n á sọ fún mi bọ̀dá wọ́n ló yẹ kẹ́ ẹ fẹ́ Bímbọ́lá kinikan èmi náà dẹ̀ rẹ́rìn máa kúrò mi wọ́n á lọ ṣe 4th week tó happen to be the last week tí owó àwọn real estate yẹn á fi tán so bí mo ṣe bẹ̀rẹ̀ advert yẹn gbúrúgbúrú tí mo ń dalẹ̀ gbàgbàgbàgbà ọ̀gá kan wojú mi báyìí pé nínú gbogbo àwọn tó ti wá máa ń ṣe advert bí boy o kì í stress mi rárá are you a broadcaster
yes so ẹwà ìdí wà pẹ̀lú wọn jọ gba ọ̀gá ṣé ẹ̀ mọ́ ni ó máa gbóná gan bẹ́ẹ̀ ṣe ń wọ yẹn kíní kan ṣùgbọ́n wọ́n ṣe fún mi nọ́mbà wọn ni wàá rí mi lọ́la mo ní okay wàá rí mi lọ́la yẹn èmi tún ti gbàgbé torí gbà yẹn èmi ti bẹ̀rẹ̀ research work lórí Yorùbá remedy so ọ̀la tán ní kí n wá rí àwọn àárọ̀ kùtùkùtù èmi ti jí mo ti wọnú gbó lọ so èmi ti gbàgbé bọ́ ní kí n wá rí àwọn so bẹ́ẹ̀ wá èdè ṣe pé mí ní ẹgbẹ́ ọ̀gá sọ pé àwọn ní kó wá rí àwọn lónìí èmi ti gbàgbé mo ṣe tú láti ibi tí mo wà mo ṣe gbọ́ kàdà gbúrú mo ṣá lọ rí wọn àwọn àrí mo wá sọ fún wọn pé mo ti kọ lẹ́tà sí bí náà ti pẹ́ tẹ́ gbà mí wọ́n ní ṣé ló tọ́ kí ni kọ́ wọ́n ṣá ni okay and that's the rest they say is history. torí ìjọba àsìkò tí torí mo ṣe ń wojú aago yìí tí mo bá ní kí n ṣì máa tún béèrè sí in fact màá kàn gba táìmù yìí but mo nígbàgbọ́ pé tí mo bá tún pè yín ẹ jẹ́ sọ pé tí a bá tún pè yín because àwọn tí wọ́n wò wá àwọn náà ni wọ́n sọ pé àwọn tún fẹ́ kẹsùn wálẹ̀ torí àti ìsàn kankan rárá nípa Yorùbá remedy nǹkan kan ló tì yín débẹ̀ ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì àti sọ̀rọ̀ rárá nípa òṣèré sinimá àgbéléwò nǹkan kan ló tì yín débẹ̀ ibì kan lẹ́tì bẹ̀rẹ̀ ọ̀kẹ́ tó bẹ̀rẹ̀ nǹkan kan ló kọ́kọ́ push yín pé mo lè ṣe kinní náà ìgbà tẹ́ ṣe nílànà kan tẹ́ tún wá wò pé òkè ìlànà ilé ẹ jẹ́ kí n tún gbé gba ibi ìbà nǹkan kan ló pé ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀ kí ló sọ yín di òṣèré móhùnmáwòrán. Òṣèré mo ti ń ṣe eré díẹ̀ tẹ́lẹ̀ like I said yẹn kó sọ fúnlẹ̀ gbọ́ pé mo ní Christian background so church táwọn òbí mi ń lọ nígbà tí mo kó lọ́dọ̀ grandpa mi tí mo bọ́ sọ́dọ̀ àwọn òbí mi CAC church ni so wọ́n happen to be the choir master nígbà yẹn so tó máa ti fẹ́ ṣàjọ̀dún wọn á là fẹ́ ṣe drama so a máa mú story lẹ̀ so máa act drama nígbà yẹn gbogbo àti mo wọnú Nollywood industry mo realize pé téèyàn ò bá lówó lọ́wọ́ kò lè ṣeé ṣe kó má thrive ó ṣeé ṣe ni o ọwọ́ Ọlọ́run nìyẹn wà but there is like fat percentage pé ó ṣeé ṣe kéèyàn má tètè thrive so mo ní láti kúrò kí n lọ ṣe nǹkan mi and that's what brought me into broadcasting so ìgbà tí mo feel pé okay at this point platform ti wà ìgbà tí mo kúrò yẹn CD alábà ni mú ṣe lọ and all of that but nsìn YouTube ti wà so I had to come back okay nísìn tí everybody ti ní freedom tó kálukú ti lè ṣe tiẹ̀ láì ṣẹ̀ṣẹ̀ máa wojú ẹnì kankan why not and that's how Nollywood bó ṣe bẹ̀rẹ̀ tẹ̀lé. ó rọrùn ẹ̀yin tí tẹ wà ní broadcasting line tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti wá sí filmmaking. gbogbo nǹkan láyé yìí kò sí nǹkan tó rọrùn kò sí nǹkan náà tó rọrùn tẹ́nìkan bá sọ pé iṣẹ́ kan wà tó rọrùn bóyá kò ṣe dáadáa. the competition ibi tí àwọn tẹ fẹ́ lò nǹkan kan àwọn tí ẹ ti bá ń bẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n á fi eléyìí fẹ́ rọ́ wa sẹ́yìn ni àìrọ̀ ẹ má dá lóhùn ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ má dá lóhùn ẹ má jẹ́ ká lọ sórí sẹ́ẹ̀tẹ̀. it's true but kílẹ̀dùmarè ṣàánú èèyàn ṣẹ́rí tẹ bá ti ní nǹkan tí yín going on it will be easy to pull anybody to yourself. Tẹ bá ti help ara yín dé level kan yes àwọn èèyàn they will come together to help you. So a lot of them nígbà tó ti rí pé ẹni náà ní nǹkan tó gbé dání ẹni náà kò ń ṣe pé tí wọ́n ni mo fẹ́ fi boost tèmi àkànfẹ́ jọ wá papọ̀ kájọ ṣe ni without them I would do my thing still so wọ́n máa wá and that's why they keep coming so yes competition máa wà and it's everywhere just that nǹkan tí màá sọ ni pé káṣà mi ṣọ̀pọ̀ jẹ́ healthy competition of course competition máa ó wà rédíò náà ó wà ní Nollywood industry náà like you rightly said ẹni tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ tó bá rí èèyàn tuntun tó dé yóò kọ́kọ́ feel bákan pé ṣé wọ́n ní pè mí mọ́ṣẹ́lẹ̀ ni wọ́n tún mọ̀ pé báyìí bọ̀ irọ́ ni at the end of the day gbogbo àwọn ò jọ pé torí ẹnìkan ò lè ṣe gbogbo ẹ̀ tán wọ́n fẹ́ ya fíìmù bíi 10 lójúmọ́ ṣé Adeniyi Johnson ṣó 10 yẹn ni ó ti fi jọ ṣé yóò yára ẹ̀ sí 10 ni kò possible so yóò gbẹ ọkàn tó lè gbà yóò fi yòókù lẹ̀ náà ni so tó bá dẹ̀ fi yòókù sílẹ̀ àwọn producer dẹ̀ fẹ́ ṣiṣẹ́ wọ́n á pẹ́ ẹni tó bá tún wà available next so gbogbo wa náà jọ máa pè eventually akọ̀lẹ̀ máa gbàjúra wa lọ but téèyàn bá níròrí tó dẹ̀ mọ bọ́lọ̀ ń ṣe nǹkan a mọ̀ pé ẹnìkan ò lè ṣe tán gbogbo wa náà la máa ó máa go round the table eventually. mo kàn ní kí n fún yín ní tip bí
Adesina Okikiola ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ a sì máa wọ ọbẹ̀ jíjìjì wọ́n kò lè má jẹ́ this time around then lórí Yorùbá remedy ibo gọ́gọ́ lẹ belong sí mẹ́ ṣé fún protection ni àbí fún health bóyá àwọn tó bá nídìí láti treat one or two. àti health àti spiritual ó wọnú ara wọn ó wọnú ara wọn so kọ́lọ̀ má jẹ́ kí nǹkan tó ju everybody lọ kó ṣe everybody ó wọnú ara wọn. ẹni tí ó bá wúkọ́ àwùlé àwùbẹ́ tuberculosis kó wá àwọn tó bá fẹ́ ṣòkè gbé ayẹta àkàbá anything gbogbo nǹkan kọ́ la mọ̀ o but tó bá reach out níta bá mọ̀ á sọ fún wọn pa àmọ́ Yorùbá remedy is a team of people Okikiola ni wọ́n dá mọ̀ ní bọ̀ àpọ̀ bọ̀ èmi ni wọ́n mọ̀ ní is a team so níta bá mọ̀ á sọ pa àmọ́ ètà bá dẹ̀ mọ̀ á sọ pa àmọ́ bá ṣe ń ṣe náà nìyẹn. ẹ ṣe tí àpèyìn tẹjẹ wa mo nígbàgbọ́ pé tá a bá tó pèyìn ẹ tún máa dá wa lọ. ẹ ṣe tẹ gbà wá lálejò lágbára Ọlọ́run oṣù ẹ̀mí wa. àmín àmín àwa mi dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí. Adesina Okikiola lórúkọ mi mo jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ eléré orí ìtàgé àti sinimá àgbéléwò olókoòwò àti ọ̀kan lára àwọn tí ó máa ń ṣèwádìí bá ṣe ń lo ewé àtegbò fún ìtọ́jú oríṣiríṣi àìsàn àti àwọn nǹkan tẹ̀mí. Bí okòwò yẹn náà mi there are some points tí ẹ ń ta oúnjẹ. A ṣì ń ta oúnjẹ. Disin. Bẹ́ẹ̀ni. Then nípa àwọn nǹkan míì náà tí ẹ tún ń ṣe ń gbà yẹn a máa padà sọ tí àyíbá mi fẹ́ gba táìmù yìí ni. Seniorwite lórúkọ tí èmi jẹ́ white jù ẹ máa ń fi sọ pé èmi ò fi ń sínú ìbànújẹ́ òun ò ní bá inú ìbànújẹ́ èmi náà kó lórí ètò pẹ̀lú ìbànújẹ́ òun ò ní padà pẹ̀lú ìbànújẹ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó súgbà mí tó lọ pé Àtàndá Olúwaṣeun Kókà Aishat Akínbádé Zainab àti àwọn tó kù tí wọ́n súgbà mí ẹ ṣeun ẹ bá wa subscribe sórí YouTube channel wa ẹ dẹ̀ máa share àwọn videos tá a bá ti gbé wá kì í ṣe fún àǹfààní tiyín nìkan àtàwọn míì náà tó ṣe wípé wọ́n nílò ẹ̀ káwọn náà lè ṣe kíni kan lè fojú gan nìkan tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀ ṣeun.